di ẹnu yẹn tá a fi ń dààmú tá à ń sọ̀rọ̀ CCTV tá à ń sọ̀rọ̀ call log tá à ń sọ̀rọ̀ àwọn kan wọlé tá à ń sọ̀rọ̀ àwọn kan jáde kò tí ì fọ́nká kò tí ì tú. Gbọ̀gbà tí mo débí lánàá ó tiẹ̀ ti wá tú gan-an tí mo fẹ́ sọ mo ní òkè ẹ jẹ́ kán rí kinní tó tú yẹn ó ti wá tú gan-an mo ní òkè àṣírí Adédoyin ló dẹ̀ tú yìí o àṣírí Adédoyin ló tú yìí náà àṣírí àwọn tó pa Timothy ẹ káàbọ̀ on the trip mo kàn fi yẹn mo fi gbé wọlé ni yeah a ti ní information again a tún ti ní information tó yàtọ̀ sí information tá a ní tẹ́lẹ̀ mo dẹ̀ tún lálejò ń bí náà lénìí ẹ jọ̀ọ́ ẹ máa bọ̀ lórí YouTube Oríyọmí Hamzat tàbí kẹ́ máa bọ̀ lórí Instagram ọ̀nà méjì yẹn lẹ ti lè rí mi wò dáadáa ẹ̀yin tí ẹ̀ ń wò mí ní Amẹ́ríkà tí ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè research téèyàn bá sọ tí ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè béèrè mo fẹ́ kẹ́ ẹ gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí kẹ́ ẹ béèrè nígbà tí a bẹ̀rẹ̀ kéèsì yìí àwọn nǹkan kan ṣẹlẹ̀ ìgbà yẹn orí Facebook ni mo ti ń ṣe àwọn èèyàn kan náà pè mí pé tí mo ṣe ń ṣe lórí Facebook yẹn fine ó ń go viral àwọn ń rí wò àwọn dẹ̀ appreciate ẹ̀ kí ló dé tán fi ń rí wò tán fi ń appreciate ẹ̀ ni pé àwọn bloggers tí wọ́n fẹ́ kí Timothy kú gbé wọ́n pick àwọn nǹkan tí mo sọ yẹn wọ́n jù sórí Instagram wọ́n pick àwọn nǹkan tí mo sọ yẹn wọ́n jù sórí YouTube tẹ́ bá wo Facebook subscribers Facebook users tèmi náà jẹ́ kan nínú wọn ó yàtọ̀ sí YouTube ó yàtọ̀ sí àwọn tó ń lo YouTube díẹ̀ ẹ ti gẹ̀tẹ̀ ó yàtọ̀ díẹ̀ àwọn client Instagram àwọn náà tún yàtọ̀ so èèyàn kan wà lè wà lórí Facebook kó wà lórí YouTube kó wà lórí Instagram ṣùgbọ́n èyí tó dàbí pé ó general jù tí gbogbo èèyàn wà pátápátá jù ó dàbí pé ó ní Facebook so ìgbà tí Facebook ti wá rí bó ṣe rí àwọn èèyàn kan wá sá kúrò lórí Facebook wọ́n wà lórí Instagram àti YouTube àwọn èèyàn kan gan tún prefer YouTube wọ́n prefer YouTube nítorí pé wọ́n jẹ́ àwọn èèyàn tí wọ́n kì í láìkí pé káwọn máa wà níbi tí gbogbo nǹkan tó bá jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ló wà ń bẹ̀ wọ́n láìkẹ̀ àwọn èèyàn náà wà lórí YouTube tán dúró bẹ̀ pé òkè àwọn tó kù wà bí ó pọ̀ nínú àwọn tó wá ṣe nǹkan sórí YouTube yẹn mo wá ṣalábàápàdé èèyàn kan wọ́n get number mi wọ́n dẹ̀ pè mí wọ́n jẹ́ ara àwọn àmúyangàn orílẹ̀-èdè Nàìjíríà wọ́n láàmìlaka ní United States of America wọ́n lè bọ́ba sọ̀rọ̀ wọ́n lè bájòyè sọ̀rọ̀ a bẹ̀rẹ̀ sí ní rídìí ọ̀rọ̀ yìí yíwọ́ mọ́ Adédoyin lọ́wọ́ torí pé irú àwọn èèyàn wọ̀nyí aṣalábàápàdé wọn tí wọ́n dẹ̀ bá wa dá sí ọ̀rọ̀ yìí àwọn àtàwọn èèyàn bíi wọn míì wọ́n pick up ọ̀rọ̀ yẹn wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe gudugudu méje yàyà mẹ́fà lórí ẹ̀ nígbà tí wọ́n gbọ́ wọ́n pe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà bàbá wa Muhammadu Buhari wọ́n pè wọ́n lórí fóònù àwọn wo show kan àwọn gbọ́ nǹkan kan source àwọn lórí Yomi Hamzat àwọn dẹ̀ mọ orí èèyàn tó rí Yomi Hamzat jẹ́ kéèsì Adédoyin yìí pẹ̀lú Timothy yìí àwọn ò fẹ́ ká jù sí abẹ́ kápẹ́ẹ̀tì àwọn fẹ́ kẹ́ take up àwọn fẹ́ kẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀ àwọn alágbára mọ́ra wọn. bàbá wa ààrẹ Muhammadu Buhari wọ́n pe IG straight IG take up matter wọ́n give order fún instant response team èyí tọ́gá ọlọ́pàá dìísù tí wọ́n jẹ́ olórí wọn instant response team yẹn ibẹ̀ ni Kyari wà tẹ́lẹ̀ Abba Kyari olóhẹ̀dẹ̀ tẹ́lẹ̀ ẹ̀yin náà ti mọ instant response team yẹn but bàbá dìísù ló ẹ̀ẹ́dẹ̀ báyìí ọ̀gá ọlọ́pàá dìísù àwọn náà ẹ̀ẹ́dẹ̀ báyìí
ọ̀gá ọlọ́pàá dìísù yẹn dẹ̀ wà lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ tí gbogbo yẹn ti mọ irú iṣẹ́ tí wọ́n yàn láàyò. Wọ́n dà láti Àbújá wọ́n lọ sí Òṣogbo àti case file àti everything wọ́n gbé. Ọjọ́ tí wọ́n gbé Adédoyin kúrò lóṣogbo jẹ́ ọjọ́ kẹta tí wọ́n lọ slum tí wọ́n ná rọ̀ṣẹ̀ lọ sí hospital. From the hospital wọ́n gbé wá sí police clinic tó wà lóṣogbo ní police headquarter. Is it police headquarter? The anti-crime sir. Ó tó sáwà lóṣogbo. Àtòṣogbo yẹn orí bẹ́ẹ̀dì náà bá kí wọ́n máa tọ́po sí ìdí onítùmọ̀ náà ní okay àlàyé wọ́n ní a máa gbé yíbọ̀ ní Àbújá o ẹ páàkì gbogbo ẹrù yín gbogbo case file ẹ kò lè wà lọ́wọ́ wọ́n kó gbogbo ẹ̀ ó di wọ̀ l'Àbújá. Nígbà tán ṣe bẹ́ẹ̀ mo wá sọ fún yín ọ̀pọ̀lọpọ̀ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ kéèsì ló ń kú ọ̀pọ̀lọpọ̀ kéèsì ọ̀rọ̀mọ̀nì ọmọ yẹn Sylvester nígbà tí mo rí ó dùn mí torí pé mo ti ń wò pé nǹkan bẹ́ẹ̀ yóò ṣẹlẹ̀ nígbà tí mò ń gbọ́ àwọn ọmọ tó involve tí mò ń gbọ́ àwọn family tí ọmọ wọn involve mo wá mọ̀rú àwọn èèyàn tó ń lọ sí school yẹn mo wá wò lẹ́mìí mi pé ó máa lágbára díẹ̀ ṣùgbọ́n mo jẹ́ ọ̀kan tó yẹ pé mi ò kì í fẹ́ mo máa fẹ́ tọ̀ sójú kan kó lè hó mo fẹ́ yanjú ọ̀rọ̀ Timothy yìí ẹ rí i pé tèkìtì náà tá a mẹ́nubà ọmọ tí wọ́n pa tí wọ́n kó sínú àpò tí wọ́n gbé sínú kúlà tí pásítọ̀ yẹn jáde tó lọ́mọ òsì lọ́dọ̀ àwọn ọlọ́run jẹ́ wọn orí tẹ́ padà rọ́mọ nínú ẹ̀ tó lọ́mọ òun tó ya wèrè ló pa another case náà nìyẹn a lè máa ba gbogbo ẹ̀ tètè a bá ti ń parí ìkan láà máa bọ́ sí mi. Finally nípa ọ̀rọ̀ Adédoyin ẹ jọ̀ọ́ torí Ọlọ́run gbogbo ẹ̀yin ọ̀rẹ́ Adédoyin gbogbo ẹ̀yin tí wọ́n sanwó fún lẹ́ẹ̀kan sí ìrìfáàsì blogger o blogger ò ṣàbùrú kankan sí mi o gbogbo blogger kankan ò ṣe kankan sí mi o àwọn tí mo sanwó fún tí mo ń sọ wọ́n mọ́ra wọn o mi ìbá blogger wí o now tọrọ wá rí bó ṣe rí ẹ̀yin lẹ sọ wípé Timothy lóògùn ni oògùn marathon sex wípé receptionist tó sanwó fún iná bá a sùn títí tó fi kú gbogbo àwọn lọ́ọ̀yà gbogbo àwọn tẹ̀ ń kó jọ tí ò jọra wọn yẹn kí lẹ wàá máa sọ báyìí kí lẹ fẹ́ máa sọ mo fẹ́ là mọ́lẹ̀ fún yín látijọ́ tí mo ti dáyé mi ò má Adédoyin rí mi ò dẹ̀ gbọ́ nǹkan kan pa ẹ̀rí kò cross mi rí mi ò cross path ẹ̀ rí àní kankan and I keep telling you ìtí mo need ní justice for Timothy nǹkan tá a need nìyẹn mo dẹ̀ tẹ̀síwájú mo sọ ìní màá dẹ̀ máa sọ so ẹbí Adédoyin mi ò ní problem pẹ̀lú yín o ẹbí Timothy mi ò ní issue pẹ̀lú yín o mi ò sọ̀rọ̀ yín mi ò sọ̀tá yín mo kàn ń jíṣẹ́ mo kàn ń ṣe tó yẹ kémi ṣe ni tí mo fún ìpò yẹ kí n ṣe ni mò ń ṣe àwọn kan bẹ̀rẹ̀ sí ní pé ṣe information yẹn dẹ̀ true ó mọ̀ lágbára kí ló dé tó yẹ pé téèyàn bá rí ń tẹ́ ẹ̀ rí ẹ gbà pé kò rí nǹkan kan kó dìgbà tí gbogbo wa bá rí náà bẹ́ẹ̀ ṣe wà ń sìn àwọn information kan wà tẹ́yìn náà ní tèmi náà ò ní lórí mátà eléyìí ẹ má doubt mi ní tí mo bá sọ ẹ má tẹ̀lé mi mo tún ti ní information tó lágbára kí ni information náà kí ni orúkọ àwọn MJ mo mọ Àgbẹ̀dẹ Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ from United States of America. Àwọn ni wọ́n bá wa pè ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari. Wọ́n wá ní kí n dúpẹ́ lọ́wọ́ ààrẹ Nàìjíríà. Èmi náà wá ń dúpẹ́ lọ́wọ́ ààrẹ wa Muhammadu Buhari. Ẹ ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ṣé. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀gá àgbà fún instant response team ẹ̀yin náà ẹ ṣé o
mo dúpẹ́ lọ́wọ́ yín o ṣàwá òkè ẹ ṣé gan ni ṣùgbọ́n àwọn èèyàn ń béèrè pé yunifásitì wo ni Moshood ti ń ṣiṣẹ́ ẹni tí wọ́n jọ pa Timothy ó jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ Dr. Abdulrahman Adédoyin tá a ní gbogbo ìdánilójú pé wọn ò ṣẹ̀ṣẹ̀ jọ máa ṣerú iṣẹ́ yẹn wọ́n ti wà ní Hilton Hotel níbi tí Timothy sùn kó tó di aago 12 òru nígbà tó di aago 12 òru gẹ́rẹ́gẹ́ wọ́n tò lọ́wọ́ ọ̀wọ́ wọ́n wọnú yàrá Timothy lọ wọ́n fọ́ọ̀sì lẹ̀kùn àwọn wo ni wọ́n tò lọ́wọ́ ọ̀wọ́ náà Abdulrahim ọmọ Adédoyin Moshood tó ń ṣiṣẹ́ ní Odùduwà yunifásitì tàdédoyin yunifásitì Adédoyin nílé Ifẹ̀ àti Adédoyin gan fúnra rẹ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta CCTV capture wọn bọ́n ṣe wọlé wọ́n operate tán ààrin tí wọ́n ń ṣe nínú ilé ṣé àmọ́ pé CCTV kò kí ń sí nínú room lóòtẹ́ẹ̀l bọ́ ó máa wò bí èèyàn ṣe wọlé àti bí èèyàn ṣe jáde àárí bí wọ́n ṣe wọlé ṣùgbọ́n gbà tí wọ́n jáde àárí bí wọ́n ṣe gbé páálí kan jáde tí wọ́n ti gbé òkú Timothy sínú ẹ̀ lẹ́yìn tí wọ́n ti pa tán wọ́n sì ti fi aṣọ hòtẹ́ẹ̀lì yẹn wé gbogbo tí wọ́n gbé jáde nínú yàrá yẹn òun la padà lọ bá tí wọ́n bò mọ́lẹ̀ níbi tí wọ́n ti padà rí létà yẹn obẹ̀ náà ti yọ Timothy tẹ́ ẹ fi rí òkú ẹ̀ yẹn tán jù lẹ̀lẹ̀ mo wá fẹ́ gbé fọ́tò máa post ẹ̀ àwọn ọlọ́pàá nígbà tí wọ́n rí gbogbo eléyìí wọ́n lọ sí court again ṣé mọ̀ pé agbẹjọ́rò Timothy agbẹjọ́rò Adédoyin ó ti lọ sí court tẹ́lẹ̀ SAN agbẹjọ́rò ńlá ẹni ńlá ní ṣe ńlá tán bá lólówó ṣe gbogbo tán olówó ló lè gba SAN àbí ó ti lọ sílé ẹjọ́ tẹ́lẹ̀ pé gàndán o àwọn bàbá ní diabetics o wọ́n lẹ́jẹ̀ rúru o wọ́n ní kinní kan o kí wọ́n fi wọ́n lẹ̀ o wọ́n lọ bá àwọn ọlọ́pàá náà lọ court àwọn náà lọ gba court order láti keep Adédoyin sí custody wọn títí tí wọ́n fi ṣe investigation tán tí wọ́n sì mọ̀ bóyá ọlọ́wọ́ ń bẹ àbí ọlọ́wọ́ ń bẹ. But during the investigation Adédoyin náà ti wo CCTV wọ́n ti fi hàn kò lè jiyàn mọ́ wọ́n bi léèrè pé ọmọ rẹ lè ta lélẹ́yìí ọlọ́mọ òun Abdulrahim nìyẹn ta lélẹ́yìí ó lóun gangan ta lélẹ́yìí ó ní Moshood lórúkọ rẹ̀ ń jẹ́ níbo ló ti ń ṣiṣẹ́ ó ló ń ṣiṣẹ́ ní Odùduwà University wọ́n gbéra láti Àbújá wọ́n wá sí Odùduwà University ṣùgbọ́n Moshood ti mọ̀ wípé bí wọ́n ṣe mú Adédoyin tí wọn ò tètè fa Adédoyin lẹ̀ yìí ọ̀rọ̀ yìí ti yíwọ́ o ọ̀gá àwọn èèpẹ́ tó bá ìtàn bá ṣe nǹkan kan o Moshood ti sá lọ wọn ò bá àwọn ọlọ́pàá wá padà sí court again wọ́n wá lọ gba order injunction whatever you call it court order láti declare Abdulrahim Adédoyin wanted Moshood náà ti di wanted o tẹ́ bá bá wa rí wọn o fọ́tò wọn wà á bọ́ sórí Instagram mi ò tí ì rí ti Moshood mo sì ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí picture Moshood but picture yẹn ó bọ́ sórí Instagram Abdulrahim mo wá fọlọ́n bẹ̀yìn orí Instagram mi tó máa bọ́ sí ni Oríyọmí Hamzat official ó ní Instagram address Oríyọmí Hamzat official lórí YouTube náà mo lè fi síbẹ̀ Facebook náà máa fi síbẹ̀ ẹ jọ tẹ́ ẹ bá sá ti rí picture yẹn ẹ bẹ̀rẹ̀ sí ní share rẹ̀ ẹ share rẹ̀ yàn mọ́ bí ìgbà tí wọn ò share nǹkan rí ẹ máa share rẹ̀ ẹ máa gbọ́ o ǹjẹ́ ẹ mọ̀ wípé Timothy nìkan kọ́ lọ́mọ Èrúwà tó kọ́kọ́ kú lọ́dọ̀ àwọn Adédoyin ọmọ kan bẹ lérúwà ọmọ kí náà porúkọ bàbá rẹ̀ yẹn o mo máa dákọ ẹ
òun náà lọ sí Odùduwà University àwọn òbí rẹ̀ òrókù rẹ̀ wọn ò ráàyè rẹ̀ dì sí ọ̀hún rántí ọ̀fẹ́ rántí má yọ rẹ̀ lẹ́nu níbi pé wọ́n ń wọ́ ọmọ yẹn níyà ẹ̀ kú sí ni bàbá ẹ̀ kú sí ọmọ Èrúwà ló náà wọ́n ṣe wá ń wò sígbà tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní pé skul máa yí mọ́ lọ́mọ yìí ń lọ mo tún ní mi o látẹ̀kọ́ ìyá ọmọ yẹn ti bá mi sọ̀rọ̀ láti abroad ìyá rẹ̀ ti ní stroke bàbá rẹ̀ ti kú ọmọ yẹn náà skul Adédoyin ní lọ òun náà kú dànù bẹ́ẹ̀ ni wọ́n ti ẹ̀rọ kù tiẹ̀ wọ́n padà gbókù ẹ̀ kí ni àwọn bára wa sọ image laundry wo la wá ń ṣe tí a mọ̀ wípé àwa tá à ń ṣe image laundry fẹ́ tó pààyàn lónìí bí ọ̀bá já wa gangan àjọ ọmọ ẹni tí ń ṣe image laundry fẹ́ tí ń pààyàn náà lọ́wọ́ tẹ̀ lọ́la so what are we doing? Ìjọba Amẹ́ríkà ti wá kéde báyìí ọmọ Bongo ò ṣe mọ́ rẹ̀ lé mọ́ òun rántí látẹ̀kan ọmọ Bongo ni wọ́n pa lérò àtàwọn kọ́kọ́ pa ìjọba ilẹ̀ Amẹ́ríkà tani lọ́wọ́ nù olè yẹn ná tí wọ́n lọ́wọ́ nù olè wọ́n rí Bin Laden kọ Saddam Hussein lẹ́ni wọ́n ní kí n sọ fún yín American government gave them 105 hours àti Moshood àti Abdulrahim Adédoyin wọ́n dáwọn fún wọn ní 105 hours láti lọ submit ara wọn sí nearest police station àti Moshood ni o àti Abdulrahim ni o wípé Saddam Hussein tó wọnú olè Amẹ́ríkà wá jáde sẹ́ríkọ́rọ̀ tí kò ní kéke ìjọba Amẹ́ríkà ti tẹ́wọ́ gba kéèsì Adédoyin Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ ẹ lọ Google kẹmẹntì ń jẹ́ bẹ́ẹ̀ Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ from the United States of America mo jíṣẹ́ tẹ́ ẹ rán mi ilẹ̀ Amẹ́ríkà mo jíṣẹ́ tẹ́ ẹ rán mi ọmọ Nàìjíríà mo jíṣẹ́ tẹ́ ẹ rán mi ọmọ Yorùbá mo jíṣẹ́ tẹ́ ẹ rán mi Moshood Abdulrahim ẹ lọ fara yín kalẹ̀ sí nearest police station èkúté ilé gbọ́ngbọ́ngbọ́n ológin nífẹ̀sọ̀ mú mo ní ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n wà ń bí ẹ má bọ̀ ẹ ra sà orúkọ yín. Orúkọ tèmi ni Tegbe Stephen Fiyinfoluwa. Tegbe Stephen Fiyinfoluwa ipò wo lẹ̀yin kó nínú NANS? Èmi ni olórí àwọn akẹ́kọ̀ọ́ #1 student in Southwest olórí àwọn akẹ́kọ̀ọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá tó kí àtàárọ̀ lẹ ti dé iléeṣẹ́ rédíò Àgídìgbò kí lẹ wá ṣe gan tẹ̀sán lẹ fẹ́ rórí yọmí kí lẹ wá ṣe. Kó tó di èní láti ń gbìyànjú láti jẹ́ pé ká rí Oríyọmí Hamzat tí wọ́n jẹ́ bàbá wa àti ọ̀gá wa tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ wa náà fẹ́ papọ̀ mọ́ra wọn because ìgbà téèyàn bá ti ń jà fún ẹ̀tọ́ àwọn èèyàn ìkọ̀ọ̀kan náà lájọ ń ṣe so reason dẹ̀ náà ni pé àwa náà ti gbìyànjú as a body láti jẹ́ pé ká mọ nǹkan tó wà lórí kéèsì yìí àtìgbà tí máa yẹn ti kú Timothy Adégòkè ọmọ Èrúwà yẹn adẹ̀tí àwọn ara àwọn ìgbìyànjú tá a ṣe ni pé a lọ sí Ọ̀ṣun state and we were able to meet up with the commissioner of police olórí àwọn ọlọ́pàá níbẹ̀ yẹn lọ́ṣun state a meet wọn CP Olókòdé ìgbà tá a dẹ̀ sọ̀rọ̀ wọ́n jẹ́ kó yé wa pé àwọn inú àwọn dùn pé a wá pé àti ẹ̀ máa fa wàhálà bí àwa akẹ́kọ̀ọ́ ṣe máa ń fà tẹ́lẹ̀ pé àti ẹ̀ wá béèrè gẹ́gẹ́ bí nǹkan tá a máa ń ṣe náà pé consultation kó tó di pé yẹn máa confront CP jẹ́ kó yé wa pé kéèsì yẹn ò sí ní ọ̀dọ̀ àwọn mọ́ pé wọ́n ti gbé lọ sí Àbújá ìgbà tí CP sọ pé wọ́n gbé lọ sí Àbújá èmi personally mo wà concerned ara tí mo dẹ̀ ṣe wà concerned ni pé mo wò pé okay òṣèlú tá à ń ṣe Nàìjíríà tí wọ́n ń ṣe wọ́n ṣe máa ń bẹ́rì nǹkan nìyẹn pẹ̀lú nǹkan tí ọ̀gá sọ lé ní Oríyọmí Hamzat ó jẹ́ kí n tún ní belief díẹ̀
nínú commissioner of police Ọ̀ṣun state torí pé wọ́n sọ fún wa pé ọ̀rọ̀ yẹn ti wà l'Ábùjá pẹ̀lú nǹkan tó gàdẹ́ sọ fún wa lénìí ọ̀rọ̀ yẹn wà lóòótọ́ because àwa bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn mo post WhatsApp mi mo ní pé bàtà àgbọ̀n kankan mọ́ either Ọ̀ṣun state government or federal government the student populace of Nigeria students in Southwest, we are ready to fight to the latter end concerning this case. But ìgbà tá a meet ọ̀gá lẹ́ni pẹ̀lú àwọn nǹkan tó wà nílẹ̀ ńsìn a rí i pé kákan máa solidarity ló kù ibi tó bá yẹ káwa náà come in tọ́gà bá pè wá gàdá bá lè jọ ṣe papọ̀ campaign nǹkan tá bá lè jọ ṣe láti jẹ́ pé ọ̀rọ̀ yìí ò tún ní di pé bóyá àwọn náà tún lọ wá lágbára míì gẹ́gẹ́ bí ọ̀gá ṣe sọ láti ìlú òyìnbó. Now inú wa dùn gan inú wa dẹ̀ dùn pa mate ọ̀gá lẹ́ni tí wọ́n dẹ̀ fún wa ní way forward lórí ọ̀rọ̀ yìí. Èmi Tẹ́gbẹ́ Stephen Fífolúwa ìgbà tí mò ń campaign láti di #1 student torí student wa iná ni Timothy Adégòkè is a master student of Obafemi Awolowo University Ilé-Ifẹ̀ and constitution NANS ó clear gan NANS is National Association of Nigerian Students in as much as you are a student either primary secondary tertiary or undergraduate or postgraduate you are our student so kéèyàn máa ṣe PhD Nigerian student ni so a ní right lórí ọ̀rọ̀ Timothy Adégòkè ó tún wá jẹ́ ọmọ ọ̀dọ́ wa ó jẹ́ ọmọ Ọ̀yọ́ state so èmi student poli Ìbàdàn lèmi tí Ọlọ́run dẹ̀ ṣe pé mo jẹ́ #1 student in Southwest so inú wa dùn gan pé àwọn ọ̀gá wọn ti gbìyànjú lórí kéèsì yìí ibi tí ọ̀rọ̀ yẹn dẹ̀ dé dúró a ní láti máa sọ pé we want this we want that again ìyìn ta dẹ̀ wọ́n ta fẹ́ náà ni pé kí ọ̀gá kó má rẹ̀ wọ́n kí wọ́n dẹ̀ bá wa continue tí wọ́n ṣe ń ṣe ibi tí wọ́n bá dé yẹn kí wọ́n má dúró níbẹ̀ kí wọ́n má continue ẹ̀ lọ. mo fẹ́ kẹ́ bá mi appreciate the President of Federal Republic of Nigeria General Muhammadu Buhari retired General Muhammadu Buhari kẹ́ẹ̀dẹ̀ bá mi dúpẹ́ lọ́wọ́ IG ọ̀gá ọlọ́pàá pátápátá kẹ́ẹ̀ bá mi dúpẹ́ lọ́wọ́ Disu Soji Disu tó jẹ́ ọ̀gá àwọn instant response team wọ́n ṣe dáadáa I must tell you wọ́n ṣe dáadáa gan ni o tó bá yẹ pé bí nǹkan ṣe ń rí tẹ́lẹ̀ nìyí tá à ń sọ ìkọlà àmà sọ Nàìjíríà ti máa dáa because CCTV yẹn wọ́n ti destroy ẹ̀ wọ́n kó papọ̀ wọ́n rí assemble ẹ̀ wọ́n wá wò ó wọ́n fi òun náà kọ́ lọ́ọ̀gì ẹ̀ gangan ibẹ̀ ló ti hàn pé ó kù táìmù díẹ̀ tí wọ́n máa lọ fún operation yẹn Adédoyin gangan pé Moshood lórí fóònù so look at the investigation níta àmọ́ ọlọ́pàá mọ̀ nìyẹn tí ó yẹ kí wọ́n máa ṣe nìyẹn so kó má jẹ́ pé níta bá ṣe tí ò dáa nìkan láà máa sọ̀rọ̀ bá ṣe tó dáa sí ká kí wọn ká dúpẹ́ lọ́wọ́ wọn because another thing ṣé ẹ mọ̀ pé autopsy report gẹ́gẹ́ ó ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá àwọn èèyàn Adédoyin tún gbé another autopsy lọ tó tún contradict tó wà lọ́dọ̀ wọn do you think autopsy of that nature will go without any cash kini wọ́n reject anything tó bá gbé wá sọ́fà wọ́n lé wọn dànù we don't want it we want justice on this matter so we need to appreciate them ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn. pẹ̀lú nǹkan tí ó dé ibi tá a dé dúró ní Nàìjíríà lé nínú wa dùn gan then ó show pé the youth of this country today there is hope for us because tá bá lè máa ní justice lórí àwọn case báyìí bọ́gà ṣe sọ ká ní kó ti máa ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ problem ò ní máa sí ní Nàìjíríà. On behalf of Nigerian students in Southwest and through the #1 student in Nigeria, Comrade Sunday Adedayo Ashefon, we want to appreciate the #1 citizen of this country, General Muhammadu Buhari, the Grand Commander of Armed Forces of this country, Federal Republic of Nigeria. Baba, ẹ ṣé gan sir. Tó bá yẹ kí wọ́n bá lè gbọ́ nǹkan tá à ń send yìí, a dúpẹ́ lọ́wọ́ wọn gan. The Nigerian students in Southwest, we appreciate you. Kò dẹ̀ ní sú yín, kò ní rẹ̀ yín. The Inspector General of Police, the Nigerian Police Force, they has their good parts. As a Nigerian student, we are going to talk. Wọ́n dẹ̀ ní nǹkan náà tí wọ́n máa ń ṣe tí kò dáa. But tí wọ́n ṣe ẹ̀yin àgbà náà lè máa ń sọ pé tọmọ ẹni bá ṣe dáadáa ká kí. Wọ́n ṣe léyìí ó dáa. A dẹ̀ ń kí wọn and kí Nigerian Police Force. And we send our greetings to the #1 police in Nigeria, the IGP. A dúpẹ́ lọ́wọ́ yín níbi tí ẹ bá iṣẹ́ ọ̀rọ̀ yìí dé. Kò ní sú yín kò ní rẹ̀ yín ẹni tó wà in charge the swift response
for this case dùn sí àbí nǹkan kan Túnjí Dìsù a kí àwọn náà ẹ kú iṣẹ́ takuntakun kò ní sú yín kò ní rẹ̀ yín ibi tẹ́ ẹ báṣẹ́ yẹn dé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run because irú Ọlọ́run ni ò sí irú èèyàn pọ̀ kò ní da kó dọ̀la ká wá gbọ́ pé wọ́n tún ti ṣe nǹkan kan lórí àti ẹ̀wà mọ́bi tí kéèsì yẹn dé dúró mọ́. The Nigerian students in Southwest, ably led by Comrade Tegbe Stephen Foluwa, we are not going to condole whatever irresponsibility from anybody, from any angle. Ibi tẹ́ bá ṣe dé, I appreciate yín, inú wa dẹ̀ dùn gan, and it shows that the students and the youth of this country, there is hope for us. I really appreciate it gan. Thank you very much. Kí lẹ́yìn student wá fẹ́ lórí matter yìí? Èmi kígbe pé mo fẹ́ justice, tí ilé yàtọ̀, ẹ sọ tẹ́ fẹ́. On behalf of Nigerian students in Southwest, I'm the coordinator of NANS Southwest. We are calling for justice. Nothing but justice. An injustice somewhere is an injustice everywhere. An injury to one is an injury to all. Because if care is not taken, àwa náà ń lọ káàkiri lánàá mo wà lóṣogbo hòtẹ́ẹ̀lì àwa náà sùn. So tá a bá tètè kọ́ ọ̀bẹ báyìí àwa náà nílò àwọn yẹn pọ̀ tó nílò owó. But kò ṣe gbogbo yẹn ló ní máìndì láti máa lọ pa ọmọ ọlọ́mọ èèyàn eléèyàn láti máa fi ṣe owó. Now we are calling for justice so that wọn ní máa mú àwọn students wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọn ní máa bà wọ́n tètè. Ìkọ́kọ́ ṣẹlẹ̀ lẹ́ni mo fẹ́ lo opportunity yìí sà ní Lagos Ibadan expressway mi mọ̀ bóyá ẹ ti gbọ́ someone was killed and èèyàn kan wọ́n mú escape by herdsmen today, just today sir. And today lẹ́ni sir, I have the video evidence. Àwọn darandaran lẹ́ni and I have it on my phone. Fúlàní. Bẹ́ẹ̀ni sir, Lagos Ibadan expressway. I posted it on my WhatsApp. And this is a time that our students are coming from their various jurisdiction. They are resuming back to school. Àwọn tó máa lọ sí University of Ilorin, àwọn tó máa padà sí OAU, àwọn tó máa padà lọ sí Èkìtì láti Èkó, láti Abẹ́òkúta, láti everywhere, even from Ibadan. And someone like àwa náà, a máa ń lọ káàkiri ọ̀làǹsìn àwọn ibi tá a fẹ́ wà. Wọ́n jẹ́ ká máa bára wa níbi tó bá dáa. We are calling on Nigerian police. I've been trying to get in touch with the Commissioner of Police of Oyo State this morning. But me still get in touch pẹ̀lú wọn. Pé kéèsì yìí, àwọn students wa, àwọn ò ní fẹ́ gbọ́ pé wọ́n pa student. Àwọn ò ní fẹ́ gbọ́ pé wọ́n gbé ọmọ kan lọ. And kó bá dàbí pé bóyá àwọn student tuntun ti bẹ̀rẹ̀ lórí ẹ̀ la fi lo opportunity ọ̀gá Oríyọmí Hamzat kò ní bàjẹ́ sà. La fi sọ pé kí wọ́n bá wa tètè take step lórí ẹ̀. Ní tí wọ́n máa ṣe káwọn ọlọ́pàá bẹ́ẹ̀ wọ́n máa wà lọ́nà ni so that no student will become a victim of any herdsmen, accident or shooting or anything. So òun ni justice la fẹ́ lórí ọ̀rọ̀ Adédoyin. Thank you so much. I appreciate you. Yeah, very soon we might release the corpse to Mochi. I might say burial. So my just came because and láti wà ń bẹ̀ lọ́jọ́ yẹn láti represent interest of students. So ẹ̀yin yan wa bó ṣe jẹ́ nìyẹn o. Adédoyin Abdulrahim wọ́n fún ẹ ní 105 hours láti submit rẹ̀ sí nearest police station. Èmi mo dé yìí o síbi tó sàṣìmọ́. Mashood wọ́n fún ẹ ní 105 hours láti lọ jọ̀wọ́ ara rẹ̀ fún nearest police station. Má wulẹ̀ yọrẹ lẹ́nu má sá káàkiri mọ́. Wọ́n ní Saddam Hussein wọ́n wọnú holẹ̀ àwọn wú jáde. À ń bọ̀sibọ̀sí ìwọ. Ẹ̀kú tó gbọ́n ṣáṣá ẹ̀bì tipa à ń bọ̀sibọ̀sí olóńṣè abáragi ọ̀gẹ̀. Oríyọmí Hamzat lórúkọ mi. Picture wọn.